Olúwa sọ nínú Quran chapter 49 Suratul Hujurat ayawa alákọ̀ọ́kọ́ verse 1. Allah ní ya ayyuhal ladhina amanu àbí ẹ̀yin tí ẹ jẹ́ mùsùlùmí tẹ́ jẹ́ mùmínì la tuqaddimu bayna yadayi Allahi wa rasulihi wattaqullah. Allah ní ẹ má máa síwájú Ọlọ́run, ẹ má máa síwájú Ànábì níbi kíni jama lórí ọ̀rọ̀ ẹ̀sìn ni tọ́rọ̀ bá ti kọ̀rọ̀ ẹ̀sìn ẹ má máa sọ sí before kẹ́ tó rí kí l'Olúwa sọ, kẹ́ tó rí kí l'Ànábì sọ. Bẹ́ẹ̀ bá ti wá rí ntọ́lọ̀ ń sọ tẹ́rí ń tànábì sọ sọ̀rọ̀ sẹ́kù mọ́ jàmá ọ̀rọ̀ sẹ́kù alẹ́ tí ó wá sọ ọ̀hún ọ̀nà làwọn onímọ̀ ṣùgbọ́n pẹ̀lú májẹ̀mú ntẹ́ bá sọ ẹ má jẹ́ ó tako ntẹ́ ẹ̀rí nínú ọ̀rọ̀ Allah àti ntẹ́ rí nínú kíni nínú ọ̀rọ̀ Ànábì ẹ sọ tí ó bọ̀ tírẹ́sì ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì ẹgbẹ́ mọ̀ sọ tí ó àtagónáìsì ọ̀rọ̀ Ọlọ́run àti tànábì bó ṣe gbajúmọ̀ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà lásìkò ìkànlá tó ń gbọ́ lọ́dọ̀ ẹ̀gbọ́n wa lágége láìpẹ́ ẹ̀rí ọ̀rọ̀ tó kílẹ̀ tí ò sí rújúrújú mẹ́ wípé Olúwa sọ nínú Suratul Ankabut Ọlọ́run ní walaqad arsalna Nuhan ila qawmihi Ọlọ́run láwọ Ọlọ́run lára Ànábì Nuhu níṣẹ́ sí àwọn èèyàn rẹ̀ àwọn ìjọ rẹ̀ falabitha fihim alfa sanatin illa 50 ama fa akhadhahum at-tufan wa hum zalimun. Ọlọ́run lára Nuhu níṣẹ́ ó wá lò láàrin wọn tí ò dín ní nǹkan bí 1000 years minus 50 years kí ni ìyẹn jama 950 years. Ọlọ́run Ànábì Nuhu ó lò rárá láàrin àwọn èèyàn rẹ̀ ó lò 950 years láàrin wọn. Sẹ́mbà mẹ́ká lọ jama fa akhadhahum at-tufan wa hum zalimun. Ọlọ́run ní àbálò àbábọ̀ tó tí kó ṣe pẹ́ tó láàrin wọn yẹn náà omi túfánù ló padà gbé ọ̀pọ̀lọpọ̀ wọn lọ ní àwọn aráàlú wọn nígbà wọn ọgbà fún ẹ̀rí. Nígbà kàwọ́ wà dé láti Agége sí nígbà tí ayé ti dàrú náà yìí wọ́n lè sọ pé 95 years ló lò wípé lóòótọ́ Kùránì ní 950 ṣùgbọ́n àti pé náà ní ìsọkúsọ ọ̀rọ̀ burúkú ọ̀rọ̀ tí sọ ní ibi kèfèrí níwájú Ọlọ́run wallahi kìí sọ̀rọ̀ àwàdà. Bọ́ọ̀ bí yẹn sí ń bọ̀rọ̀ Ọlọ́run jẹ́ lẹ́yìn náà àìmọ̀ wọn ara ẹni tí máa ń kọ lẹ́tà sábùkù fẹ́ dá lóbi gbogbo orú nǹkan bá ní. Al-Imam Muhammad Ọlọ́run bá ní fọ́rún kẹwọn wọ́n ní kan náà àwọn student ẹgbà sọ fún wa pé student wọn millions ni wọ́n ní ìkan wá ń bẹ nínú wọn tán pè ní kí ni o Abul Hasan Maimuni Ọlọ́run kó bá ní fọ́rún kẹ. Ó ní Muhammad máa ń sọ fáwọn ọmọ ń kí àwọn nílọ̀ wípé la tatahaddathu ya Maimun ya Abul Hasan la tatahaddathu fi mas'alatin laysa laka fiha imamun. Sọrí lérí ọ̀rọ̀ ìsìláàmù yìí má máa sọ nǹkan kan pa rẹ̀ àfikọ́ ti rí àwọn ẹni eré tó já ṣáájú tí wọ́n ti sọrú ń tọ́ fẹ́ sọ rí wọn ó mú tuntun wá ìsọ ní dolórí burúkú ni. Ilé ẹ̀fẹ́ sọ lórí ọ̀rọ̀ ìsìláàmù táwọn kan ti sọ ṣáájú rí bẹ́ẹ̀ bá wá gbáka wo alágége mú ni pé tí ẹ sọ fún wa ìkànnú àwọn àfa millions kò sí sẹ́ńtúrì kan tí ó produce millions àwọn àfa fún wa nínú Islam láti bí kí ni 15th century láti ń bá Islam bọ̀ ní. Ẹ ti ẹ̀ wá mú ní sẹ́ńtúrì kan wá fún wa nínú àwọn millions tí sẹ́ńtúrì kọ̀ọ̀kan produce tí èsì sọ lórí burúkú àfa ara àwọn eléyìí burúkú náà tó jẹ́ lórí rí àfá àti gbogbo ayé mọ̀ pé lórí rí àfá lè tó sọ rú yìí tẹ́yìn sọ rí mi ẹ sọ fún wa ẹ rí pé òtún bá tẹ́ náà ní ọ̀dẹ̀ ẹ lè rí kan náà àwọn àfá ṣùgbọ́n wọ́n sá sọ tuntun wọ́n ju bọ́ǹbù lẹ̀ táwọn èèyàn ó fi mọ́ yí ni ọkàn fẹ́ bá yí ara rẹ̀ jẹ́ òun ló sì kù mọ́ náà ni. bí ẹ bá fẹ́ jẹ́ àfá tó jẹ́ ní Ọlọ́run kìí ṣe pé wọ́n mú tuntun wá ní wọ́n sọrú táwọn tán ṣáájú mi ti sọ nítorí pé walladhina taba'uhum bi ihsanin
ẹni bá tẹ̀lé àwọn tán ṣáájú pẹ̀lú dáadáa lọ́lọ́run ló mọ̀ ó yọ́nú sí. Ẹni tí bá ń ta ko tí àwọn tí wọ́n ṣáájú sọ tí ń mú tuntun wá tí òjò mọ́tàn ẹni ìṣáájú kò ní kò yọ́nú Ọlọ́run. Yóò tẹ́ kúrò láyé ni bó tó kú tán náà yẹpẹrẹ àtàbùkù lọ́lọ́run mọ̀ fi bá lónú sàárè wọ́n bá gbé dìde níjọ́ pé dé yóò le fún ẹ má dẹ́sìn Ọlọ́run ọba rú. Walau taqawwala alayna ba'dal aqawil la akhadhna minhu bil yamin. Ọlọ́run ní bá Nábì bá fi sọ tèmi Ọlọ́run ọba ò sọ. Kí bó ti ẹ̀wọ̀n kó sì èmi Ọlọ́run kó kàn sọ tèmi Ọlọ́run ò sọ nú ẹ̀sìn tí mi ò fi rán. Ọlọ́run ní máa fa kaṣọ ọrùn ẹ̀ ní máa tú bọ́lẹ̀ báyìí. A fi ọwọ́ ìyà tó nípa mú Ànábì. Kò wá sẹ́nìkan nínú ẹ̀yin fáǹsì ẹ̀ nínú ẹ̀yin fọ́lọ́wàsì ẹ̀ tí wọ́n bí bàbá yẹn dá tí ó gbálẹ̀ lọ́wọ́ èmi Ọlọ́run. Ta lọ́lọ́run bá ń sọ ní Ànábì sallallahu alaihi wasallam. Káyà wa kó àfáà kan láì ṣe pé ó ti mú gégé mù àbómú Colorado àbóúnjẹjà ó ń fagbó tí ó kàn dédé máa tako tí Kùránì sọ ni. Olúwa ní falabitha fihim alfa sanatin illa 50 aman. Ṣé kọlọ́n lọ́rọ̀ sọ ni? Ọlọ́lá Nábì núwó lò rárá láàrin wọn ó lò tí ò dín ní 950 years fa akhadhahumu tufanu wa hum zalimun. Ọlọ́run ní àbálò àbábọ̀ nígbà wọn jálábòsí tí wọn ò tẹ̀lé nù majority wọn náà láfomi parẹ́ ni. Yẹn la fi ń sọ fún yín bẹ́ẹ̀ bá ti máa ń tẹ̀ ń ṣe kò sí borí èèyàn kan ṣe burú tó láyé tó lè ṣe kíni la yadurrukum man dalla idha ihtadaytum lakin kayfa tahtadun ní tahtadun. Olúwa lẹ́nìkan ò lè sọ yín nù gbẹ̀yìn bá máa ń tẹ̀ ń ṣe bó lẹ́sìn wá máa ń tẹ̀ ń ṣe ìbírúfẹ́ ká máa jọ jòkó báyìí kíní tere èyí tere àkáyà Kùránì kan àkáyà Kùránì méjì amádésì kan wá amú méjì wá ibẹ̀ náà láti mọ tó jòdòdó tọ́lọ́run fẹ́ràn Nábì sallallahu alaihi wasallam. Olúwa ní fa anjaynahu wa ashaba as-safina wa ja'alnaha ayatan lil alamin. Ọlọ́run ní mo la Nuh wa ashaba as-safina mo sì la àwọn èèyàn tí wọ́n bá wọnú ọkọ̀ ojú omi. Ìtumọ̀ wọ́n ní pé gbogbo wọn tí ò bá ní ọkọ̀ ojú omi wọ́n perish wọ́n bómi lọ ni. Ìkúlùgbò ọmọ bíbí inú Ànábì Nuh òun náà bómi lọ. Wa ja'alnaha ayatan lil alamin. Ìṣẹ̀lẹ̀ yẹn ni Ọlọ́run ní àmì ló jẹ́nú àmì ìdí Ọlọ́run ọba ni. Sọlẹ̀ yẹn kan máa fẹ́nu àbúkù kan ni. Wọ́n á sọ pé kò séyàn kan tó lo 100 ọdún láyé. Àbí bó ti sọ́nà kan. Kò sẹ́ni tó lo 100 ọdún méjì, kò sẹ́ni tó lo 100 ọdún mẹ́ta. Kí náà fi ń sí? Abákọ́sẹ́ ẹ̀kún Saudi Arabia ní last week ní sí 142 years ní bàbá yẹn. Kí lọ pé? Tọ́ àbáni 105 àbáni gbìyànjú lú ẹ̀. Ṣé Mùsùlùmí ni wá? Ọlọ́ba ní bọ̀rún kẹwọn. Àti gbogbo ògbó wa tí wọ́n jẹ́ mọ́bìnrin tí wọ́n ṣẹ́ bọ́ pẹ̀lú Ọlọ́run tí wọ́n jáde láyé. Jàmá, èwo ń kátikàtì, èwo ń kótókótó. Ṣé tà Nábì Nuh Ọlọ́run ló lo 950 years nìkan ni? Ó ti tún tako tẹlòmíì tí ó mà látara píríncípù bú tó gbé kalẹ̀ ni. Kí ni píríncípù bú náà jàmá? Kò náà ni pé kò sẹ́ni tí ó lò ó ti àpọ̀ yẹn bí 100 ọdún ṣùgbọ́n 100 ọdún méjì 100 ọdún mẹ́ta kò ṣẹlẹ̀ nínú tàrí kí ni ká ti sọ tàwọn àṣẹ Abulka. Olúwa ni wọn ò lò rárá wọ́n lò 309 years tàbá fi kí ni ká tàbá fóòrùn ká dù àwọn afáàní tàbá fóṣùpá ká yóò máa lọ bí 313 years. Ẹ̀sìn tòsí sáwọn ẹni ò tó lé 100 ọdún wọ́n ní 100 ọdún méjì wọ́n ní 100 ọdún mẹ́ta. Ẹ̀tù wá mọ́ tó fọ́ ní mẹ́ ni èyí pàwọn pípù ní wọ́n lo 309 years tí wọ́n kàn rìn káàkiri tán jẹ tán mú tán ṣiṣẹ́ rò wọ́n sùn ni ọdún kan bọ́ yẹn rí láì ló kódà kéèyàn ló fi lọ 1000 kò gbọdọ̀ sùn tó bá ní lọ́sùn tó kàn fi lọ 5. Ọlọ́run fún àwọn náà ṣe àmì ni Ọlọ́run fi ṣàpọ́nlé fún wọn ni. Bẹ́ẹ̀ wá lẹ̀mí àwọn ará jọ́ òun máa ń gùn ó sì máa ń gùn. Tátó wá sọ tọ́lọ́run bá sọ pọ́nbélé ní Al-Qur'ani bóyá sọ ti Ànábì Nuh ló sọ ti kéde àwọn Ashabul Kahf. Káyà tí ẹ̀ máa kóyàn kíyàn máa bẹ̀rù Ọlọ́run kíyàn máa wo àtibọ̀tẹ́ ẹ̀ ṣùgbọ́n ààrẹ ni tí ń sọ̀rọ̀ bú o bí àwọn alákòóbá àwọn èṣù lẹ́yìn ìbejì. Gbogbo tí bàbá yìí bá ti fọ̀mẹ́tì tó bá ti jájàkú jálẹ̀ tó bá ti bímọ kọ́mọ kalẹ̀ ẹlẹ̀ báyìí lẹ́mọ̀ gbọ́
ní Dọ́pẹ̀mú Lágége ní Ṣàngó Ọ̀tà ǹdẹ́ tọrọ fún bàbá yín ni ẹ̀rẹ̀ ń fẹ́ ni ẹ̀rẹ́ ní ṣe yẹ̀yẹ́ ẹni tó yẹ káwọ́ mọ́rí fún kẹ́kẹ́ ẹkún kálẹ̀ mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ gbọ́lẹ̀ fẹ́ jọ tira yín dé báyìí yẹn wọn tìrọ̀ ń parọ́ fúnrọ́ ni sáà ilé ilẹ̀ ni wọ́n wà rẹpísẹ́ǹtì àwọn afá Islam lẹ́yìn ó darí àwọn mùsùlùmí sọ́dọ̀ wọn pé kán máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni wàláhì àṣàwọ̀ bá lé wa kan ni ó bá ṣe wá sí lọ tó bá ṣe wá sí wá ní ìyájà nàmà ìyálmáwé ìyàwó tamátù ìyálmáwé tábà páàkì ọmọ yín báyìí wọ́n lọ dá àwọn ẹlẹ́ tí gàdá mọ̀ sáà nàbí ò ti sọ̀rọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ tó kú láyé ẹ̀rì àrẹ́bìnrin bá sin àwọn èèyàn dẹnu ọ̀nà Jahannama wọn ní fi wọ́n lọ́rùn lẹ̀ irú wọn náà dáǹsọ yìí láwọn ayé tó kílẹ̀ táàrẹ́ nìkan ní Islam láti bí a ti ń bọ̀ wá rí láti ń bá bọ̀ wá rí ó sọ pé ọ̀rọ̀ tọ́lọ́ ń sọ pàdánàbì ní òwúlò 950 years kò rí bẹ́ẹ̀ 95 years mi ò rí èèyàn kan rí tọba wá rí ìwọ náà mú wá ní àwọn àfà kájọ wá wò pé ṣe eléríire àfà nílé ìní àbínú àwọn eléri gbogbo akutu wo kò sí lé tó bá nì dákọ̀ àfà kan ká sọ biography life rẹ̀ fún ọ yàrá ìdẹ mú wáyé olórí ibú ní bó ìṣèjọ olórí ibú wàá sọ ká má bí ọdà ìwọ mú wá kọkàn dákọ̀ àfà kan láti gbé láti bá ìsìlámù bọ̀ ni pé ó wọ̀ pósì Ọlọ́run lórí wípé ànábì Nuhu nǹkan o kìí ṣe 950 years lólu mo wá ká sọ níta rẹ̀ sí kẹ́kọ̀ọ́ gbogbo wọn fi ọ̀rọ̀ lẹ̀ bólúwa sì fi ọ̀rọ̀ lẹ̀ ní ẹlẹ́tí wá rí ti